Dédé wòyí ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, olólùfẹ́ mi. Èmi ọmọ yín náà ni Àmọ̀kẹ́ aya Adébáyọ̀. Aya wọn ní ìlú Ògbómọ̀ṣọ́ Ajílété, níbi tí wọ́n ti ń jẹ kàtán kó tó mú kan yọkọlẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò àṣà àti ìṣe pẹ̀lú Àmọ̀kẹ́ Adébáyọ̀. Lónìí a sì ń tẹ̀síwájú ní orúkọ àwọn ọba àti ohun tí à ń pè adé orí wọn. Fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ nǹkan sára sí wa. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò, ẹ̀yin tẹ́ ń bá wa share, ẹ̀yin tẹ́ ń comment. Ẹ ṣé o, àbòsí ní tolókun, àbòsí ní tọlọ́sà, ibi tí ẹ ti ń mówó àpò yín ò ní gbẹ rárá. Ẹ ṣé bí àpò ṣàṣà múra ò ṣe kí ń gbẹ, bẹ́ẹ̀ náà ni àpò yín kò ní gbẹ. Ẹ ṣé gan-an ni mo dúpẹ́. Lónìí a wá sọ nípa àwọn ọba ìlú ilẹ̀ Yorùbá àti orúkọ tí à ń pè adé wọn. 10 náà la dárúkọ lónìí. Ẹni àkọ́kọ́ tí mo máa dárúkọ kábíyèsí o, òun ni Olú Ìwó ti ìlú Ìwó. Ọba ẹlẹ́kejì tí mo fẹ́ dárúkọ kábíyèsí o, òun ni ọba Eléjìgbò ti ìlú Èjìgbò. Ọba ẹlẹ́kẹta tí mo máa dárúkọ òun ni Ọlọ́fà ti ìlú Ọ̀fà. Kábíyèsí o. Ọba ẹlẹ́kẹrin tí mo máa dárúkọ òun ni Ọ̀gọ́gà ti ìlú Ìkẹ́rẹ́ Èkìtì. Kábíyèsí o. Ọba ẹlẹ́karùn-ún tí mo máa dárúkọ òun ni ọba Ọlọ́yẹ́ ti ìlú Ọ̀yẹ́ Èkìtì. Ọba ẹlẹ́kẹfà tí mo máa dárúkọ òun ni Akírun ti ìlú Ìkìrun. Kábíyèsí o. Ọba ẹlẹ́keje tí mo máa dárúkọ òun ni Aláwẹ̀ ti ìlú Ìláwẹ̀ Èkìtì. Ọba ẹlẹ́kẹjọ tí mo máa dárúkọ òun ni Alásà ti ìlú Ìlásà Èkìtì. Ọba ẹlẹ́kẹsàn tí mo máa dárúkọ òun ni Eléjìòkú ti ìlú Èjìòkú. Kábíyèsí o. Ọba ẹlẹ́kẹwàá tí mo máa dárúkọ òun ni Ọ̀dẹ́mọ̀ ti ìlú Ìsàrà. Kábíyèsí o. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ọba 10 tí mo dárúkọ yìí náà kò ń ṣe gbogbo wọn láti dárúkọ tán. Ọ̀pọ̀lọpọ̀ ọba la ní ní ilẹ̀ Yorùbá. Ìwọ tó wá mọ̀ pé mi tí dárúkọ ìlú rẹ̀, mo máa rọ̀ ẹ́ kí o lọ sí comment section. Ìwọ dárúkọ ìlú rẹ̀ síbẹ̀, wàá rí pé ìtì bá máa mú ní abala tó ń bọ̀, orúkọ ìlú rẹ̀ máa wà níbẹ̀. Orúkọ tó ń pe adé ìlú rẹ̀ ó máa wà níbẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ pé ẹ̀yin gangan ni èjìká tí ò jẹ́ kí aṣọ kó jábọ́ ní ọrùn wa. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa comment. Bẹ́yìn ṣe ń kẹ́kọ̀ọ́, tẹ́ bá ń share ẹlòmíràn á tún máa kẹ́kọ̀ọ́. Ẹ ṣé, ó dìgbà.